olè ẹ̀jẹ̀ mi ìlú wọn kókòrò àfọkòjà. orí mi náà kọ́ ẹ bọ́rí obìnrin mi ni ọkọ ń dẹ́gbọ́ aya rẹ̀ ń dẹ́gbòrò ọkọ ń pẹ̀ràn ìyàwó ń pààyàn. Jagunlabi ọ̀rí kìíní onílé ìbọn àtúnṣe o àìwọ́n kò fún ọmọ yìí jáde ọjà yóò bá rin ojú rẹ̀ dáadáa ọ̀gbọ́n èyí ojú dáa láwọn. ǹlẹ́ o bàbá yín bàn tí ọmọ èèyàn kí. Gbádégẹṣin lẹ́nu rẹ̀ ọmọ kan o èmi ni ǹlẹ́ o bàbá ń bọ̀ ètò ìbọ́lẹ̀ lórí ẹsẹ̀ tó dọ̀bálẹ̀ tó kì mí ránpẹ̀ mi bàbá ń bọ̀. àánú rẹ̀ ń ṣe mí ọgbọ́rọ̀ táwọn àgbà máa ń sọ ni pé sọ̀kalẹ̀ gbèrú mi ò yẹ ẹni tó gorí ẹṣin lọ. Continue. ẹ̀jẹ̀ méjì ní bẹ lára ẹ̀dá ìkan ẹ̀jẹ̀ èèyàn ìkan ẹ̀jẹ̀ ẹṣin. àwa ọmọ ọba báyìí la lẹ́jẹ̀ èèyàn la ọ̀rẹ́ yìí mẹ̀kúnnù báyìí ẹ̀jẹ̀ ẹṣin ní bẹ lára rẹ̀. kò sí ní tó fi yàtọ̀ sí ti mò ń gùn yìí má wọ́n lọ́rùn o. ìwọ ọmọkùnrin tí mo ń sọ̀rọ̀ séyàn èmi ló máa mọ̀. dúró Gbádégẹṣin ẹ máa wo ọmọ bí òkínní n ò rí ọba wí bàbá rẹ lọ́jọ́ wo mi mo bọ̀wọ́ tarúgbó mọ́ ọ la bí bẹ́ẹ̀ kọ́ ń bá ní wọ́n dá ọ̀dọ̀ balẹ̀ kẹsìn mi ó máa gùn ọ lọ kọ́ máa gùn ọ bọ̀. àmọ́ ojú ò tó. Ìsákì. bàbá mi ṣe bẹ́yìn lẹ sọ pé orúkọ ló ro ọmọ lẹ ṣe sọ mí Jagunlabi. bẹ́ẹ̀ ni. ẹ ti tún sọ pé tẹ́rì yẹn bá dà mí lóògùn nù kí n fọ́ lẹ́yìn. ṣe bẹ́yìn lẹ ní téèyàn bá domi tútù sí mi lára kí n domi gbígbóná lù. kí wá ló dé tẹ́ fi jẹ́ kọ́kùnrin olórí ibú yìí lọ. Jagunlabi sórí owó tá a fi rẹ̀ kó o mọ̀ rọ̀ kì í jẹ́ àdùnnú ọgbọ́n àbọ̀ ọ̀gbọ́n kò ní í torí tèmi bàjẹ́ má jẹ́ ká forí ẹwà gún gbàgede.